Either country. Mo dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tí mo rí gbà láti wà ní inú ìjọ wa fún ìgbà àkọ́kọ́. I want to appreciate our father, the leader in charge, special apostle in Shita. Thank you so much for approving the invitation. Mo fẹ́ kí gbogbo àwọn àgbààgbà lọ́kùnrin, gbogbo àwọn màmá wa, àwọn wòlíì àti gbogbo àwọn òṣìṣẹ́ Ọlọ́run. I'm going to start the lecture from the end point. The aim of this lecture wọn ni mo fẹ́ fi bẹ̀rẹ̀. Màá kà fún wa ní by foundation here. To have a strong and powerful church, the fivefold ministers must work together to carry out the kingdom assignments to raise men and women who will go into the marketplace to do exploits for Jesus in business, in governance, in politics, in education, and the corporate world. Láti ní ìjọ tí ó nípọn, ìjọ tó ní agbára, gbogbo àwọn oníṣẹ́ ìránṣẹ́ márààrún tí Jésù fún ìjọ, wọ́n gbọ́dọ̀ pawọ́pọ̀ láti ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ọ̀kan, láti gbé àwọn ènìyàn dìde tó máa lọ sí inú ayé láti lọ ṣiṣẹ́ agbára àti iṣẹ́ àákín. Bóyá nínú ìjọba ni o, bóyá ní inú òwò ṣíṣe, bóyá nínú ẹ̀kọ́, in all areas, those that will be doing great and mighty things for the kingdom in the name of Jesus. Ohun tí a fẹ́ wò gẹ́gẹ́ bí tọ́pìkì tí ó wà níwájú wa, òun ni the doctrine of the C&S Movement Church and the duties of the fivefold ministries. The doctrine of C&S Movement Church and the duties of the fivefold ministries. Let me make a little, okay, don't let me call it correction, a little adjustment to this word doctrine. Tá a bá sọ nípa doctrine, doctrine is from the original one is teaching, ìkọ́ni. But ọ̀nà tí ọ̀pọ̀lọpọ̀ ń gbà láti lo ọ̀rọ̀ yẹn doctrine, wọ́n máa ń fi wé ìlànà. Ìlànà dẹ̀ yàtọ̀ sí ẹ̀kọ́. So the word doctrine is talking about the teachings of Jesus that we can find in the Bible. While àwọn nǹkan tá à ń ṣe, àwọn ìṣe wa, ìlànà wa, ìyẹn là ń pè ní practices. So yeah, if we are saying we can say the practices of our church and what we expected to do. If you're a prophet, if you're a pastor, if you're an apostle, if you're a teacher, if you're an evangelist, kí ni àwọn nǹkan tó yẹ ká máa ṣe gẹ́gẹ́ bí ohun tó tọ́ tó yẹ fún iṣẹ́ wa ní iwájú Ọlọ́run. So what we do is practice, but what we teach is doctrine. Do you understand that? Ṣó yé wa? Class náà àwọn kò ṣe ní church. I'm a teacher, so màá mú àwọn class. Mo máa wo ẹ̀kọ́ yẹn ní bíi ọ̀nà mẹ́rin márùn-ún. I will start with what is the church? What is the church? What is the fivefold ministry? Màmá sọ́lẹ̀ ọ̀kọ̀ọ̀kan màmá ṣàlàyé fún wọn. What is the church? Ẹ jẹ́ fún wa ní definition tí mo kọ sílẹ̀ nígbà yìí. Nítorí pé tá a bá understand the definition yìí, ó máa ràn wá lọ́wọ́ láti ṣe àtúnṣe nípa èròǹgbà ọkàn wa nígbà tá a máa ń lọ sí ilé ìjọsìn. The church is the system. The church is the system set up by God to train and prepare people
the people of God for a life approved by God, for a life approved by God on earth and worthy of heaven. So the church, orúkọ yòówù tá a bá máa pè é, bó ti wù kó tóbi tó, bó ti wù kó kéré tó, iye èèyàn mélòó tó wà níbẹ̀ kò mátà. Ohun tó mátà ní pé is a training ground and a preparation ground. Ibi tá a ti máa ń palẹ̀ àwọn èèyàn mọ́ fún àwọn kankan ni. Na ayé tàdẹ̀wá ẹ̀ a máa kọ́kọ́ ṣe ayé. Bí a bá ṣe ṣe ayé sí ló máa determine irú ọ̀run wo la fẹ́ lọ. Ṣé ọ̀run rere ni àbí ọ̀run àpáàdì? So níwọ̀n ìgbà tó wà ní ayé, one thing the church is meant to do is to prepare us to live a life that is approved by God. Ìgbé ayé tí Ọlọ́run fọwọ́ sí, tí òǹtẹ̀ Ọlọ́run wà lórí ẹ̀, irú ọ̀dọ́ náà fẹ́ ká máa gbé nínú ayé. A life that is approved by God here on earth. Nígbà tí ayé yẹn tá a bá wá parí ayé tí Ọlọ́run lọ́wọ́ sí níbí báyìí, ibi tó tún wá fẹ́ ká a lọ tí ń ṣe ọ̀run rere, á tún wá kà wá yẹ fún ibẹ̀. So we can live a life that is godly here on earth and also live our lives in heaven with God. So kì í ṣe gbogbo èèyàn tó wà nínú ayé, kì í ṣe gbogbo èèyàn tó wà nínú ìjọ ló jẹ́ pé irú ìgbé tó ń gbé ni Ọlọ́run fi òǹtẹ̀ lù. It is not everyone that is living a life that is approved by God. But one thing the church is meant to do is to prepare people so that wọ́n lè gbé ìgbé ayé tí Ọlọ́run ní ọwọ́ sí ní inú ayé tí a wà yìí. Mo ṣàlàyé kan fún ọmọ mi tí mo dé sí ọ̀dọ̀ ẹ̀ ní Ìjẹ̀bú Òde ní àná nígbà tá a sọ̀rọ̀. Mo ń sọ fún pé nínú ìjọ kò ń ṣe àwọn ẹni mímọ́ nìkan ló máa ń wà nínú ìjọ. Lóòótọ́ tẹ bá ka àwọn ìwé epistelity Paul kan, ẹ máa rí níbẹ̀ tó ń kọ sí àwọn ènìyàn mímọ́ to the saints in Ephesus, to the saints in Corinth. But tẹ bá wá kàwé yẹn, tẹ bá kúrò ní chapter 1, tẹ bá bọ́ sí àwọn other chapters, ẹ máa rí tó máa bá wọn wí. Wípé kí ló ṣẹlẹ̀ yìí, a tún gbọ́ ọ̀kan báyìí láàrin yín. Làwọn á sọ pé Ọlọ́run fún rẹ̀ ló approve ẹ̀ láti Old Testament ní àpúfà ẹ̀dẹ̀ tí wà. Nínú New Testament náà rí pé Jésù sọ fún wa wípé ẹ jẹ́ kí èpò àti àlìkámà kó máa dàgbà pọ̀. Why? Ṣé kò yẹ ká tú àwọn èpò ká bẹ̀rẹ̀ sí ní fà wọ́n yọ pé ìwọ̀n kì í ṣe bó ṣe yẹ kó máa gbé ìgbé ayé rẹ̀ rí bóyá ó kò lè wá ṣọ́ọ̀ṣì wa mọ́ jáde ṣọ́ọ̀ṣì wa ìwọ ilé ọkọ kẹrin ló wà yìí kí ló fi ṣe ní ṣọ́ọ̀ṣì ò yẹ fún ìjọba kúrò ìwọ agbọ́ngbẹ́ obìnrin mẹ́rin ló ti fún lójú nínú àwọn ọmọ tẹ̀lé jọ́njọ́ sì ní ṣọ́ọ̀ṣì jáde. Ọlọ́run á tún dé mi pé kí ló ní ẹni tí mo sì fẹ́ fi ṣe evangelist ẹ mú obìnrin tí Jésù bá pàdé ilé ọkọ kejì ló wà. Ẹ sọ̀rọ̀ ó dà pé ìmọ̀ tó lè yí àwọn ọmọ ní ilé ọkọ kẹrin ìkéjì ẹ lọ sí John chapter 4 ló wà ilé ọkọ kẹfà ó ti wà ní márùn-ún rí ó wà ní kẹfà. Kí ni obìnrin yẹn ní ìwàásù àkọ́kọ́ tí obìnrin yẹn ṣe gbogbo ìlú pátápátá ló ń wá sọ́dọ̀ Jésù. So pé náà jẹ́ ipò lénìí kò túmọ̀ sí pé kò lè di àlìkámà lọ́la. But if the church is not preparing and training people, ó possible kí èpò ó máa ń pọ̀ ju àlìkámà lọ nígbòmí. Ibi tí wàhálà wà nìyí. Tí èpò bá ti pọ̀ ju àlìkámà lọ, ìjọ yẹn á bẹ̀rẹ̀ sí ní di pé àwọn èèyàn á bẹ̀rẹ̀ sí máa fi sọ̀rọ̀ sí gbogbo àwọn ọjọ́ tó kù. Àwọn onígbàgbọ́ yẹn àti ẹ̀mọ̀kan tó máa ṣe wọ́n. Ṣọ́ọ̀ṣì kan pé lọ́dẹ̀ fi máa ti wúkú gbogbo àwọn other churches. Ìjọ aláṣọ funfun kan péré á ṣe ẹ̀kọ́ wá dẹ̀ nìyà. All these white garment churches as if that is all what everybody is doing. So níbi ẹ máa rí pé the church is meant to train people. Tẹ bá gbọ́ introduction mo ṣe yẹn wípé to have a church, a powerful and strong church, the fivefold ministers must train people to go into the world. So tí ìjọba ń ṣe ẹ̀tọ́ rẹ̀ tá à ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tá ò jẹ́ kí ijó tá à jẹ́ kí
ariwo táwọn jẹ́ kó pọ̀ ju ìkọ́ni àti ìtọ́ni lọ. Then àárín pé ìjọ yẹn àárí àwọn èèyàn gidi tó máa jáde nínú rẹ̀, àárí àwọn èèyàn ńláńlá tó máa jáde nínú rẹ̀, àwọn tó máa tó jẹ́ pé tí wọ́n bá sọ̀rọ̀ ní àwùjọ, àwọn èèyàn tẹ̀lé ọ̀ọ́nì fẹ́ wò ó pé ṣé Christian àbí Muslim ni, nítorí sọ nǹkan tó bá ìgbà mu, ó dẹ̀ ń sọ from the point of view ẹni tó ní ìmọ̀ Ọlọ́run ni. So if for instance you are a banker and you are a member of this church, tí ìran ti jáde sí ẹ kó tó lọ bí iṣẹ́ pé wọ́n máa gbé òkun wá o, fake ni o, tí wọ́n bá ti gbé òun ẹ̀ dé irú ẹni báyìí tó máa gbé òun ẹ̀ wá tó o dẹ̀ ti mọ̀ tí wọ́n ti dé bí iṣẹ́ náà tó ti pè bẹ́ẹ̀ máa ń jẹ́ pé wọ́n máa gbé òkun wá fake ni. Nígbà tí mánéjà tó máa bẹ̀rẹ̀ sí pọ̀ 5 billion lọ gbé sínú àpò tọ́jú àyẹ̀ tí wọ́n á sọ pé mánéjà yẹn ṣàfarabalẹ̀ ẹ jẹ́ kí ẹ mú bẹ́ẹ̀lì kan ní owó ẹ lọ test ẹ̀ kẹwò bóyá original ní àbí fake ni. Tí mánéjà bá rí pé fake ni á mọ̀ pé lẹ́yìn ìgbà yẹn tó bá sọ̀rọ̀ ọ̀lẹ́ dáhùn tó tọ́jú afẹ́ sọ mọ́. But when we are raising people, we are not raising people that will do that. We are raising people that and then what is the fivefold ministry? Kí ni à ń pè ní iṣẹ́ ìránṣẹ́ ìpele márùn-ún? Now nínú ìwé Kọ́ríńtì kejìlá 1 Corinthians 12 ní chapter verse 8 to 10, níbẹ̀ yẹn a rí àkọsílẹ̀ àwọn ẹ̀bùn mẹ́sàn-án tó wà. A lè má lè ka àwọn ẹsẹ̀ Bible nítorí àwọn pípa àlọ́sùn jẹ́. A rí gifts of the spirit níbẹ̀ yẹn, which are spiritual enablement. 1 Corinthians 12. No, a ní onídìkẹ́kà ẹ jẹ́ kí gbogbo ọmọ akọsílẹ̀ tábà nílé àádọ́mọ́ta. Tó wo ẹgbẹ́ ọ̀tún àti òsì tó bá rẹ̀ tí yóò dijú tápẹ̀ tó bá dijú lẹ́gbẹ́ ọ̀tún àti òsì. Bí ìrèké. Àwọn ẹ̀bùn yìí wọ́n jẹ́ ìfúnnilágbára nínú ẹ̀mí, and they are meant for specific assignments. They are spiritual enablements for specific assignments. But in the book of Ephesians 4, verse 11 specifically, we have the gift of men. 1 Corinthians 12 is about gifts of the spirit. But Ephesians 4:11, Ephesians 4, Ephesians 4:11 yẹn ó sọ nípa gifts of men. Àwọn ẹ̀bùn ènìyàn ni gift ní Ephesians 4:11 yẹn ló sọ fún ọ yẹ ká gbọ́ kí ni àwọn ẹ̀bùn yẹn. Ó sì àwọn kan fún ni apostles, prophets, evangelists, pastors or shepherds, and teachers. So this fivefold ministry is given to help the church, to train the people, to train the members of the church, so that tí àwọn èèyàn bá wọnú ìjọ, àwọn nǹkan tó yẹ kó mọ̀, àwọn nǹkan tó yẹ kó kọ́, àwọn márùn-ún yìí ni Ọlọ́run ṣètò kalẹ̀ pé wọ́n máa ṣètò ẹ̀kọ́ tí àwọn èèyàn máa kọ́ tó fi máa dàgbà nínú ìjọ, to bring people to maturity. So for you to be in any of these fivefold ministries, you must have passed through 1 Corinthians 12:8 to 10. Mo sọ fún wa pé 1 Corinthians 12 ni ó sọ nípa àwọn ẹ̀bùn mẹ́sàn-án tó wà. Ẹnikẹ́ni bóyá o fẹ́ di teacher, o fẹ́ di pastor, o fẹ́ di evangelist, o fẹ́ di wòlíì, o fẹ́ di apostle, o kọ́kọ́ gbọ́dọ̀ ní ọ̀kan mú kéré jù nínú gbogbo àwọn ẹ̀bùn yẹn. So there is no part of the fivefold ministry that is giftless.
You cannot be in these fivefold ministries and be giftless. So ẹni tó wá ní méjì kò lè sọ wípé òun pọ̀ ju ẹni tó ní ẹyọ kan lọ nítorí pé ẹyọ kan yẹn tó bá jókòó tí tó gbájúmọ́ ó lè gbé ẹ ga gan dé ibi téèyàn ń ga dé láyé. Tí wọ́n bá fún tó bá gbé ike tó gbé wọ́n gbé ike kan síwájú ẹ pé òkè ike omi ṣoṣo yìí la fún ẹ omi yìí tó bá lè mọ ìtọ́jú ẹ̀ tó bá ń lò bó ṣe yẹ kó o lò ó omi yìí ó máa sustain ẹ fún 10 years. Tó bá mú ẹnìkan tó fún ní ike mẹ́rin tí ẹni yẹn oníke mẹ́rin tí wọ́n dẹ̀ sọ pé ike yìí ó lè last ẹ for 100 years ẹni àwọn pé eléyìí jẹ́ lo eléyìí tí bá ti lo mẹ́ta ẹyọ kan tó kù máa lò díẹ̀díẹ̀. Tẹ́ni máa fi lo mẹ́rẹ̀ẹ̀rin tán within 5 years kò ní mọ̀. Á dẹ̀ wọ́n máa wò ó tí ẹni tó lẹ́yọ kan ìyẹn sì wà sustained ó sì ń tẹ̀síwájú bọ̀ ẹni tó ní ike mẹ́rin omi mẹ́rin ó ti lo gbogbo ẹ̀ tán ó ti lò ó ti exhaust mẹ́rẹ̀ẹ̀rin láàrin ọdún kan ẹ̀rí pé kí ni a fẹ́ fi wọ́n wé à ń sọ wípé ẹ̀bùn tí èèyàn bá ní ó tó láti sọ èèyàn di ńlá láti gbé èèyàn dé ibi tí Ọlọ́run bá fẹ́ kí èèyàn dé láyé. So if you have any of these gifts you are qualified to enter into any of the offices if and only if you have matured in that gifting. Tá a bá ti dàgbà nínú ẹ̀bùn yẹn òun ló jẹ́ pé àwọn fi ọmọdé sí àwọn ipò márààrún yìí. Àwọn fi ọmọdé àwọn fi wọ́n jẹ oyè márààrún yìí bóyá tíjà. Nà nínú ìjọ kérúbù síráfù a máa wò ó pé kò sí nǹkan tó ń jẹ́ tíjà tàbí pé ipò kékeré nípò tíjà ipò kékeré nípò pásọ̀ àwọn tó dàgbà àwọn tó ti ga àwọn ló máa ń wà nípò àpọ́sù àti wòlíì. There is nothing like that biblically. Kò sí nǹkan tó ń jọ wípé àwọn ọmọdé ní kẹfì jẹ tíjà o àwọn tó ṣẹ̀ ń dàgbà tó ṣẹ̀ gbà lọ́mọ mú nìkan máa jẹ pásítọ̀ àwọn tó ti dàgbà dáadáa ní wòlíì náà kò sí nǹkan tó jẹ bẹ́ẹ̀. Pé ohun tó ṣe kókó jù òun ni maturity tí èèyàn bá ti mature nínú ẹ̀bùn ẹ̀ then you will be born. Gbogbo márààrún yìí ló jẹ́ pé ìpè gbọ́dọ̀ wà lórí èèyàn tó wọnú ẹ̀. Ṣùgbọ́n nísìnyí tábìlì bá pọ̀ tó bá ti mọ wéè tó bá máa fi di oṣù tó tẹ̀lé oṣù tó lọ sí ibi tó ti máa lọ ń gbọ̀pá tó ti máa lọ ń gba ìgbọ́dà tó ti máa lọ ń gba kọ́là bíi pásítọ̀ ẹ kò máa rí pé ẹlòmíì ó wà nínú chọ́ọ̀chì ibi ní chọ́ọ̀chì ẹ̀ á dẹ̀ lọ fi orúkọ district ní á lọ fi gba ọ̀pá wá dẹ̀ fún is that right? Kéèyàn wà imagine kéèyàn máa worship ní Nàìjíríà kó dẹ̀ máa forúkọ district tó wá nílùú òyìnbó kó máa fi gba oyè pé o fẹ́ dé ìwọ náà fẹ́ gba ọ̀pá o fẹ́ gba oyè o fẹ́ di ẹni tó mọ̀. Meanwhile, that is not what the Bible is talking about. You are meant to train people. Láti máa rí gbogbo nǹkan tí ẹ̀ka máa ṣe. Kí ni kókó ohun tí Bible sọ wípé àwọn márààrún ẹ̀kọ́ máa ṣe? Verse 12 Ephesians 4 yẹn ó sọ the specific function, the specific expectation. Generally mo ń bọ̀ tí bá ti ní kẹ́kẹ́ alẹ́ máa pọ̀ sí. Generally, what is the